Mo tún kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá, léyìí tí à ń pòwe tá a sì ń sọ ìtàn ní ṣókí. Òní rèé o, Akaso Faratile Faratile, ó ní àkàsọ̀ fi dúró. Kí ló ń tí a ń pè ní àkàsọ̀? Àkàsọ̀ ní àkàbà tàbí ohun tí olóyìnbó ń pè ní ládà. Ládà, òun ni a lè fi gun lé, wọ́n sì lè fi gun ọ̀pẹ tí ò bá ga púpọ̀ nígbà mìíràn. Tí a bá wá gbé àkàsọ̀ kalẹ̀ tí ò bá faratilé, tí ò sì dúró lórí ilẹ̀, irú àkàsọ̀ bẹ́ẹ̀ ò lè dúró. Akaso Faratile Faratile, òun làkàsọ̀ fi dúró. Kéèyàn tó lè gun àkàsọ̀, ohun méjì yẹn ṣe pàtàkì. Àkàsọ̀ gbọ́dọ̀ farati nǹkan kan, ó sì gbọ́dọ̀ dúró lórí nǹkan kan. Tí ò bá dúró lórí nǹkan kan, ó sì farati nǹkan kan, kò sí ọgbọ́n tá a lè dá sí, kò sí ọ̀nà tá a lè gbà, kò lè dúró. Àkàsọ̀ ò lè dúró lórí òfurufú bí ò bá lọ́wọ́ nǹkan míì nù o. A lè lo òwe yìí nígbà tí a bá rí ẹni tó rò nínú ara rẹ̀ wípé òun tó tán, òun ò ní ìrànlọ́wọ́ ẹlòmíràn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn kan wà bẹ́ẹ̀ tí wọ́n máa ń rò wípé àwọn ò nílò ọgbọ́n ẹlòmíràn, wọn ò nílò láti kẹ́kọ̀ọ́ lára ohun tẹ́lòmíì ń wí. A ní kí ló fẹ́ wí? Kí ló fẹ́ wí? Ayé ló bá wa. Àwa kàwé, a lọ skul láyé kinní kan. Irú wọn a máa kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn tí ò ní àṣeyọrí. Ẹ kíyèsí ohun tí mo sọ. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn láì ní àṣeyọrí, láì ní àrítọ́ka sí. Ṣùgbọ́n bó bá mọ̀ wípé bó tiẹ̀ ti wò kéèyàn ó kéré tó, òun náà ní ọgbọ́n tiẹ̀. A ti rí nínú ìwé mímọ́, a rí ní àdúgbò, a rí nínú ìtàn níbi tí Ọlọ́run tiẹ̀ ti lo àwọn tí a rò wípé wọn ò jẹ́ nǹkan kan. Fún àwa tí a jẹ́ Kìrìsìtẹ́nì, ṣá rántí wípé ọmọ tí wọ́n mú lẹ́rú, olójúwe ibi tí Námánì, olórí ogun Síríà, olórí odidi ogun tó ti rí ìrànlọ́wọ́, tó sì ti rí ìwòsàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ní bá sì dìde lónìí o, bàbá gbọ̀nà mi o, ṣùgbọ́n wọn ò rẹ́ni farati. Ìwọ tó sì rẹ́ni farati, ìwọ náà wá sọ́ra rẹ bí nǹkan. Kò sí nǹkan tó pera rẹ̀, kò sẹ́ni tó ìbú, kò sẹ́ni tó sọ̀rọ̀ sí. Gbogbo àwọn tó dàbí ẹni pé wọn ò tí ì jánà lójú tiẹ̀, wọ́n yọ̀lẹ ni. Báwọn náà bá rẹ́ni farati bíi tiẹ̀, wọ́n ìbámọ̀ sì ṣe kíni. Àwọn náà ìbámọ̀kè, ìwọ náà ńkọ́? Ǹjẹ́ ó tí ẹ gbà kẹ́nikẹ́ni ó farati? Bọ́lọ̀ ń ti kẹ́ ọ tó, olóòlówó, èyí tó ní náà tó. Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó lè sọ wípé òun farati ọ, tàbí tíwọ náà lè sọ wípé lágbájá o, bó bá dé mo ṣetán láti ṣèrànlọ́wọ́ báyìí, tàbí mo tiẹ̀ ti ṣe rí. Rántí o, kí gbogbo wa mọ̀ wípé n tó sọ àwùjọ wa ló dá bó ti dà lónìí, tá a tiẹ̀ rí àwọn tí wọ́n ń gbé nǹkan jẹ. Òun ni wípé àkàsọ̀ wa ò faratile, àmúra láti ran ara wa lọ́wọ́, àmúra láti fi ọ̀nà hàn ẹnì kejì wa. Ká rántí, àkàsọ̀ Faratile Faratile, òun làkàsọ̀ fi dúró. Ire o.